Sheriff Alabi olówó orí Amina happy birthday ọlọ́jọ́ bí òní mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba aláwùrábí ó yẹ kó o yá fọpẹ́ fọ́lọ́run Ọba ni torí òun ló sọ títí dọjọ́ òní bó o bá wá ronú títí bàbá ẹni ló yẹ ká kọ́kọ́ dúpẹ́ fún ṣùgbọ́n ìyá ló lọ́pẹ́ tó ju ti bàbá lọ torí wípé ìyá lọ lọ́kọ̀ tó wọ̀ ọ́ wáyé o jàre bí kì í bá ṣe ti ìyá bó lọ́jọ́ ní ò bá ṣe wá wáyé ọjọ́ abínisáyé kèrè mí kọ́ mo lọ́jọ́ amúmi ayé kì í ṣàwàdà rárá o Sheriff Alabi olówó orí Amina ó kú oríire ní 365 days ọ̀pọ̀ ni wọ́n jọ bí yín sáyé lọ́jọ́ kan lákòókò kan tí wọn ò sí láyé mọ́ ọ̀pọ̀ ló dáyé tán tí wọ́n padà lóòjọ́ ọ̀pọ̀ ló gborúkọ tán tí wọ́n padà lọ́jọ́ wọn jàre ọ̀pọ̀ sì ní òwúlẹ̀ gborúkọ rárá kó tó di pé Lédùmarè pè wọ́n sọ́dọ̀ mo kí ọ ẹ wò ọmọ kì í pẹ́ dàgbà ṣé bí ìyẹn fẹ́ ni Elédùmarè bá dá tiẹ̀ sí ni ọ jàre Alabi ọmọ olókè méjì o tí n bá wá ń pè ọ́ mọ́ ṣe jẹ́ kórì rẹ̀ mọ́ wújú ara lọ àlàdé náà nítorí akọni tá a bá wá korí akọni àfidà lálẹ́ gàràgà ìrágbìjí olókè méjì ni wọ́n ti gbé bí ọlọ́mọ takọtabo olórí àgbà ọ̀kan jábọ́ ọ̀kan kù èyí tó kù lọ́jọ́ wọn àná làwọn baba ńlá baba yín fi ṣagbára ṣe ẹ̀yin lọ́mọ lókè kan òkè ọ̀hún lórí bo ọ̀tá mọ́lẹ̀ lọ́jọ́ ọjọ́ sí ó yá olókè méjì gangan ni mo wà ọ́ jàre ẹ̀yin lọ́mọ oníkìrà tó gbayì tó gbẹ̀yẹ lọ́dọ̀ Ọlọ́run Ọba òní jábọ́ Sheriff Alabi olówó orí Amina bó o bá fi lé pọtí tó o fọ̀nà rókà mo ní kò pọ̀jù rárá torí wípé inú ẹni kì í dùn títí ká pa mọ́ra ó kú oríire òní mo lọ́dọọdún là ń rórógbó àlọ́dọọdún là ń rọ́mọ obì lórí àtẹ mo lọ́dọọdún là ó máa rí ọ torí wípé ara pápá là bẹ́tù wọ́n níbi gìjàgìjà là ń bá koko wọ́n ti ní ara fíńdà ń tirẹ́fẹ̀ ìta gbagba báyìí lábẹ́wẹ́ ajílẹ̀ gẹ́gẹ́ wọ́n ti wá ní òjòjò nípa owó kó mọ̀ lè nájà wọ́n ní kókó larọ tá ń le tánṣó èdè gangan ni tánṣó ló ń sọ fún ọ wípé may the rest of your life be the best of your life láyé tó wá happy birthday o.